مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. Baba ni ope ni fun Olorun Olorun ada ope fun o a si fe yin fun o iwo na la gogo fun Olorun a ki e bo ti to ati bo ti ye bayo nka wa ki o to a le ki e bo ti kira re Olorun ko jo jare ba ti ki e mo bayi na ma sa ba gba fun wa saye pipo bi tawon eni re amen baba wa iwo wa gba won ni alquran won ni lo kwa baba wa oni wa si agbaye ati apapo awon imam ati awon alfa lapapo won الله أكبر واني الله باصف النبي ومحمد أعوذ بالله من الشيطان الرجيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين Olorun ni o dowo gbogbo yin te pe rayi lomo leyan Nabi wa Muhammad sallallahu alaihi wasallam Olorun lo n pe wa lokunrin oun si pe wa lobirin lomode wa tagba wa Olorun ni o dowo eni kokan wa oni ko si nkankan to le ma da yin wu ninu emi pe e fe se bayi nigba bayi lasiko bayi illa an yasha Allahu rabbul alamin illa an yasha Allahu rabbul alamin Olorun ni gbogbo te ba fe afi ko mo Olorun oba ko hun ti fe kini na fe wa saju ki o to le gba sise níbẹ̀ ni ọ̀jọ̀gbọ́n tó gbọ́rọ̀ ọlọ́run ọba yẹ dáadáa òun náà dá sí wàyàbá láwù ilá máa àrọ́dà wàyàbá láwù ilá máa àrọ́dì ẹ̀dá wọ́n ní ẹ̀dá lẹ́dá ó máa jẹ́ wọ́n ní ẹ̀dá ó máa fẹ́ pé ohun tóun bá gbèrò kó sì máa gba ṣíṣe wáyà bá ń lọ́rù ilá máa àrọ́dà wáyà bá ń lọ́rù ilá máa àrọ́dì wọ́n ní tọ́lọ́run ọba sì láṣẹ láti bẹ̀ a máa dúpẹ́ olúwa ò ṣe o a kò ṣe èyí tó kù lẹ́yìn ọlọ́run sábà wá sí i wọ́n ní gbogbo wa náà bá ti wà yí gbogbo wa ta sùn lánàá kọ́ ni ajísáyé ẹlòmíì jí tán kò ríra rẹ̀ ilé dókítà ló dáhùn sí ẹlòmíì náà sì dí ó dáhùn sálùkì yá mẹ́ni èyí tọ́lọ́run ọba wá ṣe fáwa yìí ọlọ́run wa dúpẹ́ fún ọ ọlọ́run wa dúpẹ́ fún ẹ ọlọ́run o gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ láwọn àgbàlagbà tí wọ́n ṣe dáadáa lẹ́tí dáadáa wá ń ṣẹ́kù lẹ́yìn wọn ọlọ́mọṣẹ́ àbáwá kẹwa ọlọ́run bá wa gẹ̀ wọ́n yanu sábà wọn bàbá wa ìmọ̀mọ́ àgbà alhaji mujaddidu dini damala masabawa kewa babawa olori ati bi aji muhammadu rashadi masabawa kewa babawa baba mele alhaji mashudi adedoyin masabawa kewa babawa hamza akomanikewu mamawa ajawa jariya ajawa fatima gbogbo awon agbadagba ti won sapa ti won sese bẹẹ ti ọlọrun ọba fi ni ki dada ma sẹku lẹhin wọn ọlọrun masaba ni kẹwọn lápapọ.
ọlẹ alukurani lọdọ ọlọrun amen wọn ni gbogbo àwọn tí wọn ti lọ nínú ìjọ sọrọdìnì ọlọrun dákun mọsàbánì kẹ gbogbo wọn mọsàbánì gẹ wọn yọnu sí abọ wọn amen gbogbo àwọn ẹni tí wọn ti lọ nínú ẹbí ẹnì kọọkan wa ọlọmọsàbánì kẹ wọn báwa gẹ wọn yọnu sí abọ wọn amen wọn ni gbogbo ẹni tí ó tún wọlé lẹni ọlọrun dákun mọsàbánì sí wọn lẹni àkọlẹ ọlọ́ bisimilahi rahmani rahim kulhu allahu ahadi allahu samadi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله آمين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين آمين. بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين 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 سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين صلى على النبي الكريم صلى الله عليه وسلم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الله نور السماوات والأرض الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة أزجاجة أزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيت أن يضيء ولو لم تمسسه نار نور على النور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم صدق الله مولانا العظيم
بالله من الشيطان الرجيم. الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله. الحمد لله وكفى، والصلاة والسلام على عباده الذين اصطفى. الله. الله خير عما يشركون. الله يا رب. اللهم صل وسلم على عين ذات المنقوطة. الله. والحروف الموصوطة. لا إله إلا الله. والياقوتة المملوءة بالإيمان والحكمة. الله. وعلى آله وصحبه وكرم. وكرم يا رب. الحمد لله. أبتي أدعوني للو تسي يدافعون. الله. لولا يداري. ما شاء الله. أبتي رجوك باي. الحمد لله. أدي ترى إيجا تيجي. فسجوا دالاي لولا دمام. صلى الله عليه وسلم. Ani gbogbo ojo ti aye ti won ba ran wa se won ni okose o mo ipe bu ati pere laula allam akun min al okose yi o hayaqulla to min al okose yi لست لم أكن أهلا لهذا المنصب اليوم. الله أكبر. أمي يقول لجى إجوا يباني ديرة ولو فاية طريقة ولو ما قد صدر. الله. مدوب فم الله لي ليهم. الحمد لله. أتي بقوة أتي واتي ما زلنا ما جمعية أنصار الدين. الله إن شاء الله. أمد بلويجو أنصار الدين دوني. إن شاء الله. وسينتي إيا فاشي لاي لكل إلى شعو العلا حركات ولكن عزيز في الرجال الثبات. وسن تي او فك متسره وني تيرين كودا تو با تو غنتان يو كونتينيو واكي سيري جوكو اتي ما غبي ايشن تو اما رقم الكل بلغ السيل زوبا اللهم نكي ري اجو انصار دي نلواجاشه ko debiti agbero re ati ba ti fe. Alhamdulillah. Ala koko won lori oni po loja ka ma da ti ba be ni ma. Sha Allah. Bi kulli ihtiramin wa ikramin. Abtadi tarhibi aw tarhibati li anna hunaka tarhibat. من والدنا الروحي إمام القوم قائد الأمة الإسلامية أعني بذلك الشيخ الإمام الفاضل الخطيب الفصيح البليغ والمربي الجليل النكرين أطول الله عمره مولانا الذي أتفضل بذكر اسمه بكل تواضع أدام الله حياته الإمام الخطيب حذيفة حمزة. أدام الله حياته. الله جاري بابا وانا أبي. آمين. أيوسي تيوما نالو بي بابا. أياكم الله. ماما كان. ماما كان. لابد أن أرجع إلى صاحب الفضيلة. الله. الذي ورث الفضل كابرا أم كابرا. لا إله إلا الله.
àtọ́ eré la fi bí ẹ ṣe. Àṣẹ́kì Àlìyúsí ó ní wọ̀rísà ìmáàmù ṣáàgàlì ìtàrí kàwó. Wọ́n léètò ìyẹsẹ̀rẹ́sẹ̀ rẹ̀húlì fúrádì. Àríjẹtẹ́lẹ̀ òyìn. Mọ́lánà ìmáàmù Fadílà Fasíkún Balígún. Ẹkùn ọkọ̀ òkè. Òun gan dẹ̀rù bara rẹ̀. Al-Imam Al-Khatib Ibrahim Abu Bakr Uthman Alam bikum wa sahlan. Mo fi ń kí bàbá àgbà nílé Ọlọ́run jọjọ ọmọ dalẹ̀. Amen. Lẹ́yìn àwọn méjèèjì tí mo ti yọ ìlú Àjàṣẹ́ àti ìlú Benin, gbogbo wa tá a kù, ẹ jẹ́ ká ṣe ìdọ́rọ́jú ara wa sí abẹ́ wọn. Gbogbo wa ní aláwọ̀ sálàwọ̀ bàràbà. A ti kí gbogbo ìlú Àjàṣẹ́ ni ẹ̀tọ́ ní gbogbo sásìkò. Èyí tí wọ́n á gbélé mi lọ́wọ́ lónìí. Ìlú tí a wà lónìí, ìlú Àjàṣẹ́ ni. Mo náà sábà tá a sì torí ẹ̀ dúró. Àjàṣẹ́ la ti ń ṣe. Bọ́lá kínú lámtẹ́tẹ́fì alámúná sábàtì ń ajá ṣàwíyẹ́ tì ń. Bálíyé amúná sábàtì ń alámìyà. Limajtama fi hadhihi al-jilsati al-mubaraka min a'yani al-fadila ash-sharifa. Ìlú tí a wà ló Àjàṣẹ́ ni lóòótọ́, àmọ́ kìí ṣe Àjàṣẹ́ ní ìjókòó tòní, ìjókòó àgbáyé ni. Ìjókòó ọlá ni fún àwọn nǹkan kàǹkà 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 tó kójọ síbí. Àwọn adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Kò sí bí mo ti lè kí ẹ̀yin àgbàlagbà tó tó bọ́ Ọlọ́run gan ti kí yín. Ìjọ tí èèyàn bá ti jáde kúrò níbùṣẹ́ rẹ̀ kò ní rí máa wọlé tọ́tọ́ sí bó ti jẹ́lé rẹ̀ yóò gbà níwọ̀nba bí wọ́n bá ṣe kí i ni. Torí wípé bó bá ṣe pé bẹ́ẹ̀ ti tónú ọlá yín láàfin kí yín kíkí yín ayé àtọ̀run ni. Kíkí tí Ọlọ́run kí àwọn Ansar níjọ́ kìíní àná. Kíkí tọ́lọ́run kí àwọn muhajiri nítorí ìjọ òkó yìí nísìn. Iná adìl jilsa tábùr. Àǹdíkìrà máa ha sọ́la bẹ́yìn fíl muhajiri wọ̀lá Ansar. Ìjókòó yìí túmọ̀ ń tọ́ṣẹlẹ̀ ńjọ́ náà lọ́hùn. Ansar Dín Sọ́sáìtì mo kí yín o. Mo kí yín o. Gbogbo ntọ́lọ́run fún yín tara tún kún lámà ká wàlà kún un lọ. Wàrà àdúhùrí kún wà kàrẹ́sítún lè jihad fi ṣẹbi ilé lọ. Gbogbo ọlọ́tọ́lọ́run fún yẹn dà sẹ́yìn. Ẹ wá gbé ẹ̀mí yín jáde sójú ọ̀nà ọlọ́. Olówó, ọlọ́lá, gbajúmọ̀, aláṣẹ, olórúkọ, àtìtẹ̀bí, bọ̀rọ̀ kìíní, gbogbo ẹ̀ lọ́lọ́run ni kò wá pè síbi. Gbogbo ẹ pé èèyàn bá tẹ̀bí nǹkan ṣe fáàrí sí Ansar Dín kò lè jẹ́ gbogbo ń tà ká yìí. Mo bẹ́ yìí tẹ́ ń bẹ́ńbẹ́ lánàá dò ní mo bá yín dúpẹ́. Àwọn tó ti lọ tí wọ́n ti bẹ̀lẹ́ kìyàmà mo bá wọn dúpẹ́. Àwa náà tá a tún máa jọ́yìn rẹ̀ níkẹyìn mo tún bá wọn náà dúpẹ́. Èyí tá n ṣe yìí sẹ́ńtírì ni àbí sẹ́ńtínárì. Iná ló jẹ́ ọgọ́rùn-ún kan ọdún tí wọ́n ti ṣe ìṣáù Ansar Dín. Kúlùmá kánà líláàyè yàlú. Gbogbo omi tí rọ́bà wà kò ní kalẹ̀. Ọgọ́rùn-ún ọdún mọ̀ ìyàwó yìí. Ìjọ àwọn ti ń dálẹ̀ dálẹ̀. Wọ́n kó ẹ̀mí wọn lé Ọlọ́run lọ́wọ́ ni. Wọ́n sì kó àníyàn wọn lọ́lọ́run lọ́wọ́. Àníyàn náà Ọlọ́run wá wò
فخلف من بعدهم خلف ọlọrun wa yin awon kan ọlọrun wa ni ejide laarin leyin won eran ise ti won se lowo awon oloye toto si afa toto si missiona agba toto si to ye allah tawon tin bele kiyama gan ba si ju aye ni si eja wo anwaru ansar din wọ́n ma dúpẹ́ fọlọ́run pé a dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ní ìmà káyé ní ìmà al-akhlafi lana al-khairi al-asalafi barika àwọn tí wọ́n gba iṣẹ́ lẹ́yìn wa tí wọ́n ń ṣe mo fẹ́ fẹ̀nà fún jùbá yìí lọ láti kí àmọ́ ẹ má gbàgbé pe wọn ni bí ọlọ́fun bá ní bọ́fun òun ṣe tó lòun ó fi bu yán yóò mi yán ti àwo tàwo tí ń bẹ níwájú rẹ̀ kò wá ní sí nǹkan kan bẹ́ àfa ó ti tó kò dá mọ́ mo fi eléyìí gbogbo bi tí ansar din world wide sí wọn ti dìde tẹ wá ṣàráfà ìlú àjàṣẹ lónìí torí pé òní yìí wùnẹ́ ka nuru nsàtì oníyẹtẹ lálẹ́ min ardi ajashe ila ufuki sama imala to tobi ni se jade lati ilu ajase leri ile ajase loni ti ran be lo sinu awo sama bi kudurikum pelu iwa yi ti e de sinu ajase to ba je pe iro ba ni e ja ma si e ticket to le kaluku fi woko lati bi ti mbo ti ka to wa pade mbi ka tó wá pé ẹ̀mí tí a gbé sérí ìrìn tá a fi wá mo kì í hàn kíkí mi ẹlẹ́kẹ̀ẹ́ta mo kí àwọn tí wọ́n bí al-imaamu alhaji abdul awal abiola babatunde nídìílé bàbá rẹ̀ àti ìdílé ìyá rẹ̀ ẹ kú oríire bí ọba sí ọlá yín lọ́tún àti lọ́sì iṣẹ́ yìí ò ní rọrùn torí àkọ́kọ́ àdánwò ọmọ ènìyàn tó fẹ́ gbégbé orókè láyé ìdílé ni ó ti bẹ̀rẹ̀ ẹ lọ́ọ́ kà tán gbogbo àwọn ànẹ́bí àwọn tí wọ́n dààmú wọn láyé nípìnlẹ̀ṣẹ̀ àwọn abínibí wọn ni bẹ́ẹ̀ bá dààmú ajé awalẹ̀ agbádá òní yẹ lọ́rùn yín lónìí bàbá president mo kì í alhaji adelgani ẹyin lẹrin kínní yìí abetí ajá yìí bẹẹ bá dàrú tẹtakọ láti pilẹ ni kò ní yẹ lérí yín lónìí mo fi kí gbogbo ohun tí ń jẹ ẹyin bàbá ẹyin ìyá látòkè délẹ ẹyin tí ẹ jẹ bàbá rẹ alhaji wa isahaka abiola mo kí yín mo tún fi kí gbogbo lé eléyìí oníjọ kan yókù nù ayé yìí bẹ́ẹ̀ náà ni mo fi bàbá wa alhaji abdulrahman asheikh asolowo safa tẹ́ǹjẹ́ ìyá tó bí alhaji awal abdul awal ẹ kú oríire òní a ní fi ọjọ́ òní síjọ́ burúkú a sì ní bíbí tán aburú albarka anabi muhammad sallallahu alayhi wa sallam mo wa darí gbogbo kíkí pátápátá hayakumullah sọdọ ẹni tó ní kíkí allah almustahiq bitarhib wa sanai alayhi wal itiraf bi jami'i ma badalahu min aljuhud ان هذا اليوم عباره عن جهودكم بين 26 سنه الله الا اجاشه مبو الا مبو باو ني انصار دين يو سيرين لنو لوي الله هو انكي ايرويي تو تيدا لانها عباره عن حسن نية في تأسيس الأشياء الله أني أتاك بولو أجاشة
Olorun ni ka ni ana da ijo ko to si yin loni ke fe ke dupe fọlọrun e tin du lata na do ni awa na tun wa ba yin dupe tani ti mo wa ba wi tani soro nipa re oro hi zakal wa'id Allah al baligh al fani fi Allah al murshid al a'la gbogbo ni ke ko olohun fi wa asira olohun wa sokale sodo yin o si gbese na ti o adu ti lori law sumita bi muhyiddin Allah law sumita bi muhyiddin wala miyahya al islam min yadik fama fa'ida wama fadlu dhaka al islam engba awon be so baba loruko njo kini njo won waye won so won ni muhyiddin ayakum allah ajani omo belo allah اهلا وسهلا ومرحبا قوم اليوم في جرته تجل به بارك الله فيك بين المعاني اولئك النجوم بين المعالي اولئك النجوم ابا واني افا اولوني ني نتوكاسي قوم اليوم في جرته تجل به اقولو تي نبه لاغباري الومي كو تايو اقولو تي نبه لاغباري كوكورو تي نبه نينو سالانغا قوم اليوم في جرته تجل به ti latodo re wa o support yi bain al mali baba ni kewu nbele kewu ni allah baba ni kewu tanle kewu ni allah ayimaye kam arshakta min umamin wa ajyalin kam ayqasta min nawmil ghafla امام امما واجيالا بوعدك المرشد لا تزال الحياه تذكرك مده حياتك وبعد وفاتك قوم اليوم في جرته تجل به اتويا تقول اتي مما تقول فوني لابكي بين الماء اولئك النجوم ما شاء الله بين المعالي اولئك النجوم حمدا للذي خلقك وسواك وعدلك في اي صوره شاء ركبك علمك والهمك وفقك وارشدك الله واطال عمرك على هذا الامر امين لولا كل ذلك كلنا لا نكون لعل بين المضلين والفاسقين ولكن بحسن تعليمك الحمد لله نشكر الله على ان جعلك خير خلف لخير السلف بارك الله فيما علمت بارك الله فيما اوتيت اطال الله عمرك بالخير والفضل لارشاد الامه بجاء النبي المصطفى صلى الله عليه وسلم بالف لا حول ولا قوه الا بالله العلي العظيم ابي الله عبد الاول اونا توسيكيكي اوتوسيكيكي الله اني تو في توني تو بادانو اني تو في تو abeni ti nwe ni ti oto o wa padanu olutoni olorun ni ki alamari abdul awwal o se ndede ibaraka pe wa faka sha'anu tabaraka inwe nti o fi mana olorun o wa jo damu to fi gbe pade olufini mana
ẹni kéèyàn máa ń ta iná látara iná rẹ̀ tí iná náà sì ní kú láéláé. Iná ni bàbá wa oníwàásí àgbáyé ajíá wọ́ọ̀lì bó ti ń ṣe tó fi ríru bàbá yìí mú èèyàn yìí fi ète mọ́nà ṣàbìlì mọ́kìrì. Má tàbí fọ́kìrì. Àì fi ète àti ẹ̀tàn fi jẹ́ nǹkan nínú agbo Ọlọ́run. Wà mẹ́ni aṣẹ́bí òsìnì ní. Bọ́ àbá wọn náà ní ààrẹ tó fi pilẹ̀ rẹ̀. Àtàgọ́ ńlá omi òkú ẹni bàyí. Òkú ti ń jẹ́ sọ̀rọ̀ ìpọ́njú láyé Ọlọ́run sì kọluwa rẹ̀ kó mẹ́. Tí ìbá ṣe wípé Ọlọ́run ti kọ àkọọ́lẹ̀ Abiola tó jáde léèrè ilé bàbá ilé ìyá ó sì farabalẹ̀ ó gba ẹ̀kọ́. Nàìjíríà ò rọrùn láti wọ̀. Nàìjíríà kò rọrùn láti wọ̀. Bí Nàìjíríà ò ti wá rọrùn láti wọ̀ àwọn ẹni Ọlọ́run bí àwọn bàbá wa yìí wọ́n ṣòro láti kó sí nínú. Nítorí ó ti di ọmọ ọmọ kẹ́ ni Awọ́lì jẹ́ lọ́dọ̀ bàbá wa tí mo bá ń wò wọ́n gbà mí lórí àwọn social media. Mo rí pé eléyìí Ọlọ́run ti yan bàbá fún ni yóò máa kó ni yóò máa kú ni yóò máa ga yóò máa ra mọ́ wọn lẹ́sẹ̀ káàkiri. Ó tún sọ ọ̀kan fún mi pé jọ́ mi ò wọ́n lọ Nàìjíríà owó lè mọ̀ sí lọ́wọ́ òun. Tó bá di òun lè máa dágbére lẹ́ẹ̀mẹta bàbá mo ti lọ. A máa lọ kí ló tún ṣe ọ́. Mo ní dágbére fún yín náà ni. Mo ti máa ti ń ṣe ọmọ ti máa tọ̀ wá. Ẹ bá gbé báàgì. Bàbá ó sì bu owó lé lọ́wọ́. Ọlọ́run ní kọ́ pàdé bàbá rí ni. Gbogbo àwa táwọn wá olùmọ̀nà. Má jà á wú pàdé àwọn tí wọ́n bá ń táwọn òbí wa ti ṣe sí wa lára jẹ́. Àwọn tí ó kún tan iná náà tí iná náà ó kún gòkè jù báyìí lọ. Bí bàbá wa yìí iná ní kọ́lọ́run ọba kí ó jẹ́ á máa pàdé. Ọlọ́run Mahama wọ́n á tẹ́fí bí kúlì máa mara tóbi yìí. Wọ́n ó hayí kún àìdọ́n àhàlà wọn sálà wọn marahaba bí kún ìlàhà àdìrí jìlsà. Jaza alaalahu khayr aljaza duniyan wa ukhran wa assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. A'udhu billahi min ash-shaytani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin ar-rahmanir rahim maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina as-siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. اللهم صل على محمد وعلى آله وصحبه وسلم. الحمد لله. Louange à Allah le tout miséricordieux, le très miséricordieux. Nous remercions le tout puissant qui nous a réunis ici ce matin. Nous avons la mission de passer le message officiel de salutation et de remerciement. Enfin, nous avons aussi l'obligation, nous avons aussi la mission de présenter de façon très brève l'historique de l'association Ansaroubin du Bénin. Malheureusement, vu le temps qui nous est imparti et vu que l'heure de la prière est à quelques minutes de nous, nous serons obligés de beaucoup plus mettre notre accent sur la situation de l'historique de Ansaroubin du Bénin. Parce que vu les salutations, j'étais là depuis, il y a déjà eu beaucoup de salutations qui ont été faites. Néanmoins, nous allons très rapidement quand même, même s'ils ont déjà été plusieurs fois salués et remerciés, nous allons très rapidement aussi le faire. Je voudrais tout très sincèrement remercier son Excellence, l'imam de la communauté musulmane du Bénin, El Hadj Wazif Hamza. Nous vous remercions beaucoup pour votre présence parmi nous. Qu'Allah le Tout-Puissant vous accorde votre soutien, son soutien et vous protège. Nous saluons également son éminence, je m'excuse beaucoup, je vais saluer par rapport au visage, je suis obligé de le faire ainsi, je n'ai pas fait un testo vu le temps qui est parti. Donc je salue son Excellence El Hadj Imam Ousmane de la mosquée Djonké. Que qu'Allah vous récompense, qu'Allah vous protège. L'imam central de Cotonou. Je voudrais aussi très sincèrement saluer son Excellence Imam Mohamed Ibrahim Jalaluddin Aïndé, dont le feu papa fut vraiment un éminent islamologue qui a fait la promotion de cette association dont que nous faisons ici aujourd'hui. Parce qu'en 2007, c'est le moment de le dire, Cheikh Mahmoud Aïndé
a eu à faire une conférence très importante qui est vraiment à la base du lancement de cette association en Saroudine que nous vivons aujourd'hui. Donc sans tarder, comme je l'ai dit, je m'excuse, j'ai envie d'appeler tous les noms, mais malheureusement, on n'a pas le temps de le faire. Donc pour le moment, vraiment, je serai obligé de passer rapidement à la communauté en Saroudine du Nigeria qui est avec nous. Je voudrais commencer par son Excellence, le président mondial de en Saroudine, El Hadj Are Sani. Nous vous remercions beaucoup. Malheureusement, je ne suis pas éloquent en anglais, je l'aurais dû faire en anglais, malheureusement pour moi. Donc nous vous remercions beaucoup. Ahlan wa sahlan wa marhaba bikum. À travers le président mondial, je salue tous les membres de l'association en Saroudine venus du Nigeria. Et je voudrais très particulièrement saluer aussi son éminence, El Hadj Cheikh Mohibuddin Adjani Bello. Cet homme, c'est l'homme qui a construit en Saroudine du Bénin. Je ne sais pas si vous nous le savons, mais je voudrais qu'on le sache. S'il y a eu en Saroudine au Bénin, c'est par Dieu, c'est par ce monsieur. Je suis au regret une fois encore que je ne parle pas bien anglais, mais je vais le dire, Baba Akin, Ekushelada, Bokonti Anshembiloni, Ola Olong, Atarain Bobuati Jade, Olong Tony Kamadjan Fani, Olong Masawala Titobie, Bokbo Batio Baya, Olong Masawala Yanabiwa Mohamed, Nima Damulai Lai, Bokbonte Enfefu Amai, Mon Da, Mon Tube, Lobeshin Fe, et Toti Dan Waron Yoni Bate, Oni Oremeti, Nia Daman Torolaye, Basko Bato, da ma toron pe bawo la han mi feri ati pe bawo la le ke awon mi feri mejeji olorun ma sa se fun ni o ora la hawla wala quwwata illa billah mo fiti an babayi par le biais de ce papa je salue tous ceux qui sont venus. Je veux parler de la communauté en Saroudine de la Côte d'Ivoire, la communauté en Saroudine de Togo, la communauté en Saroudine de Lomé, etc. Passer cette étape de salutation, je vais très rapidement présenter de façon brève l'historique de ce que c'est que en Saroudine. Parce que je pense que c'est capital et important qu'on le sache pour cette assise. Parce que si nous ne le faisons pas, je pense que cette assise aurait manqué quand même, vraiment, je dirais, la racine de son existence. Parce que si nous sommes ici et nous ne savons pas pourquoi on est là, c'est un peu dangereux. En Saroudine a été créé vers les années 1923, le 21 décembre 1923. Qu'est-ce qui a causé, qu'est-ce qui a été à la base de cette création? Il faudrait qu'on le sache. Chers membres, je vous demande vraiment, accordez-moi un peu d'attention, c'est capital ce que j'ai envie de dire. Et c'est important. Ceci a beaucoup plus de valeur et je pense que lorsque nous allons comprendre et apprendre ça, on pourrait aussi en servir, ça va nous faire beaucoup de bien. Il n'est pas rare de constater que dans les années 1900, nos écoles étaient pour la plupart des écoles catholiques. Et en ce moment, les professeurs et les instituteurs à l'époque n'étaient que des missionnaires. Et il n'était pas rare de constater en ce moment que beaucoup de fils musulmans qui vont à l'école, et malheureusement par le fait qu'ils sont parfois brillants, ils ont l'estime de ces professeurs. Et ces professeurs qui à l'époque étaient des missionnaires chrétiens, en ce moment où les enfants les fréquentent, ils essayent de leur faire ce que nous appelons le lavage du cerveau. Et malheureusement, ces enfants, pour la plupart, laissent l'islam et abandonnent l'islam et embrassent le christianisme. C'est ça qui a été un fait répété, plusieurs fois répété. Et dans ce cadre que certains cadres musulmans de l'époque se sont réunis, mais vraiment, à cette allure, si on continue, on risque de ne pas avoir de cadres musulmans. Et c'est ce qui a fait qu'à l'époque, eux, ils se sont réunis. Pourquoi nous, qui avons déjà eu la chance d'apprendre ce que ceux-là sont venus nous apprendre, pourquoi n'allons-nous pas faire de même pour nos jeunes frères ou bien nos jeunes sœurs qui vont venir? D'où l'idée de créer cette association en Saroudine. Et comme vous le savez, la création d'une association ne se fait pas en un seul jour. Donc je l'ai dit, j'ai dit tout à l'heure 1921, je l'ai fait exprès. C'est pour dire que si ça a été préparé en 1923, c'est peut-être ça a commencé depuis 1921 ou bien 1920. Donc c'est le 21 décembre 1923 que cette association a eu lieu. Et l'objectif de cette association, c'était de s'organiser pour scolariser les enfants musulmans de l'époque
pour éviter ces fléaux qui gangrènent le monde musulman et que les musulmans étaient obligés d'aller vers les missionnaires et ce qui les conduit à perdre leur islam. Et voilà, 100 ans que cette association existe. 100 ans que cette association existe, vous allez me demander qu'est-ce qui s'est passé. Allez un peu au Nigeria, cette association y a formé même des anciens présidents du Nigeria. C'est un politique, je n'ai pas envie de donner ce nom, mais si quelqu'un doute, il peut se rapprocher de moi, je vais vous donner ce nom. Donc, cette association a eu à former des grands cadres au Nigeria. Cette association a eu à former des ministres, des cadres. Jusqu'aujourd'hui, c'est une association qui a eu des milliers d'écoles. Et c'est dans ce cadre, comme je le disais tout à l'heure, notre cher éminent imam El-Hadj Mohibuddin Adjani Bello, quand il était venu au Bénin, en 97 ou 96, voilà, par son biais, il y a certains jeunes de Porte-Novo, sous la présidence, sinon sous la coordination à l'époque de notre frère El-Hadj Awal Abiola, qui se sont réunis avec l'envie et l'esprit de faire la même chose par rapport à ce qu'ils ont vu au Nigeria. C'est ce qui a donné naissance à cette association ici au Bénin. Il faut avouer que cette association a connu des hauts et des bas. C'est dans ce cadre que, dans les années 2000, nous, jeunes étudiants à l'époque, on était là quand ils se sont rapprochés de nous pour nous demander d'apporter notre main intellectuelle à ce que l'association soit modernisée. Et ce qui fut fait. Ce qui fut fait, ce qui a conduit cette association à l'époque à être enregistrée auprès du ministère de l'Intérieur. J'étais à l'époque, un serviteur que je suis, j'étais à l'époque le secrétaire général. Mais j'avoue que si je me présente ici, sans citer certains compagnons avec qui j'ai fait le travail, qui peut-être l'avaient fait mieux que moi, ce serait dangereux. Donc c'est pourquoi je salue au passage son Excellence le magistrat, M. Maître Abiola Mahmoud, il est aujourd'hui magistrat. Je salue en son Excellence notre imam Mohamed Tawakaltou. Je salue aussi beaucoup d'autres. Je préfère ne pas faire une liste parce que, comme je l'ai dit, le temps est parti. Donc, pour finir très rapidement, je voudrais encore une fois remercier tous ceux qui ont fait l'effort de venir honorer cette présence ici. Et je tiens à préciser que nous avons déjà beaucoup d'années. Nous avons aussi à notre actif beaucoup de choses au Bénin. Mais il reste encore beaucoup à faire. Nous vous demandons, par rapport à ce bref histoire qu'on vient de faire, nous sommes tous ouverts, le bureau exécutif est là, c'est vrai que beaucoup d'entre nous ne sommes plus là, le bureau exécutif est là, et si vous avez des idées, des suggestions, des recommandations, même des conseils à apporter à cette structure pour que Ansor Oudine du Bénin aille de l'avant, beaucoup plus de l'avant. Alhamdulillah Rabbil Alamin, wa salatu wa salam ala ashraf al-anbiya, sayyidina Mawlana Muhammad Rasulullah. الحمد لله رب العالمين سبحانه ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين اجاكي ادوب فلو الحمد اجاكي اشوب فلو الحمد لله اجاكي اتوشيله كوسي الحمد لله رب العالمين اجاكي اشي صلاه فوا النبي محمد صلى الله عليه وسلم اكي اولون oba ti o yonda fun wa pe ki ojo oni koko oba ti agba lero pe a ma se nti a se leni ti olohun ni ki ero gba wa ko ba to olohun mu adupe fun olohun mo ki gbogbo awon baba baba ti won wa ni kale mo ki the vice president of Ansaru Society Justice Moshood Ajayigbe, mo ki the National Secretary of the Society, mo ki the Education Secretary Professor Ogunsanwo, mo ki gbogbo awon officers patapata at the national level, mo ki gbogbo awon officers wa ti won wa lati Eko, mo wa pada si odo awon imams wa. Mo ki baba wa Sheikh Ajani Muhyiddin Bello mo ki yin baba e ku oro esin mo so fun baba mo ni eyin gan la wa celebrate nbile ni
Ọlọ́ba tí ó ní kí ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ náà tí a fi bá gbede bita gbede yìí Ọlọ́run ní dùn ládá ẹ̀ mo kí imam wa tí wọ́n wá ṣe aṣojú national missioner imam wa sheikh zakaria thani akiri púpọ̀ ẹkú ọ̀rọ̀ ẹ̀sìn ọlọ́run jẹ́ ká bá níbi tí ó lérè mo wá kí chief imam wa ní ìlú àjàṣẹ́ ń bí bàbá gbà wá lálejò níbi ìjẹta ọ̀ṣọ́ ní central mosque àdúpẹ́ púpọ̀ àmọ́ lóore o mo tún fi lórúkọ ẹgbẹ́ àdúpẹ́ fún yín àti àwọn ìgbìmọ̀ yín ẹ ṣe púpọ̀ mo kí bàbá wa tí wọ́n ṣe lecture fún wa ọlọ́run jẹ́ kí ìmọ̀tán lórílẹ̀ lánàá náà àwọn ni wọ́n lè di quran tàkẹ́ ń bí lánàá agbádùn yín púpọ̀ ìmọ̀ náà ò ní dọ́bà àwọn ọmọ yín àjù lọ lójú ẹ̀mí yín látàrí dáadáa ọláláwọláwọlá kò wá tí a ìlàbílà ìlàlẹ́ ìlẹ́sì bàbá tó ní kó kí wa pé ká káàbọ̀ síbí kò àwọn ò gbọ́ ohun tó sọ o nínú ohun tó sọ bóyá la gbọ́ 99% àgbọ́ mo dẹ̀ sọ pé bàbá nìkan ló ń bá wí nítorí bàbá gbọ́ faransé ìgbà tó dẹ̀ tó tún kí bàbá tún kí yorùbá ṣáwa náà ni o kí àbọ̀ ń kára àwọn bẹ̀nẹ̀ aláhùn kí àwa ò mọ sọ fún mi ó ní òun padà wá sọ yorùbá ọdọ̀la ni adúpẹ́ fún un torí pé he's a young man mo dẹ̀ rí pé ó ṣe àlàyé kò yí àwa bọ̀tà ń fọgbọ́n pé ọlọ́run àdàlágbà mo wá kí gbogbo wa pátá àti àwọn yúùsì wa tí wọ́n jókòó sí ọwọ́ ẹ̀yìn àti ẹ̀yìn ìyá wa mo kí yín púpọ̀ mo kí gbogbo pátá pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. wa alaykum assalam wa rahmatulahi wa barakatuh. nǹkan mẹ́ta ló gbé wa débi ìkíní bẹ́ẹ̀ náà ni pé ansarudeen by the grace of almighty allah nínú àánú ọlọ́run ó pé ọgọ́rùn-ún ọdún. allahu akbar. kì í ṣe gbogbo ẹgbẹ́ lọ́lọ́run yóò da orí báyìí fún ní ìgbésí ayé ọmọ èèyàn bí wọ́n bá lo ọgọ́rùn-ún ọdún.